Let's watch this video. Some few minutes. Ó jẹ́ bó ti jẹ́ ni. Yìí ṣaṣẹ́ kan níbẹ̀ bá ṣe pé ó sì wọ. Èyí ò gbúdọ̀ fọ́hùn lórí iṣẹ́ òun. Àmọ́ nígbà tó wá yà ní bó ti jẹ́ ẹnìkan yàn ó jẹ kíní kan tún nìkan. Jẹ́ mọ́ bá ṣe lómi ní dàrún yìí máa dùn ni. Ẹ̀sìn bàbá ìyá jẹ mí ìṣùfẹ́ kí ìyá jẹ mí. Àwọn bá mo ti ní irú ìmọ̀tàn pé ò ní jẹ mí. Bàbá ẹ ṣàánú mi. Ẹnìkan ni olóyún ó gba owó lọ́wọ́ mi. Ó gbowó tún wá lù mí jìbìtì ara. Bàbá bó ti ó wá tún lóhùn babaláwo lòun. Àgbọ̀nà ọ̀rọ̀ rẹ ò jẹ́ mi tó. Ó lù ọ́ jìbìtì ara ó tún gbowó lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Èmi ò tẹ̀ fẹ́ mọ tẹ́rù tẹ́ ẹ bá débẹ̀ náà. Àmọ́ gbogbo tó bá wù kó jẹ́. Ìyà ò ní jẹ ọ́. Ìyà ò ní jẹ ọ́ gbé. Èló ló gbà lọ́wọ́ rẹ̀? 50,000 náà ni bàbá. 50,000. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ owó rẹ̀ gbà. Ẹ ṣeun. Àmélòó ni ó jẹ tèmi ń bẹ̀? Bàbá yín fún yín 30,000 bẹ́ẹ̀. 30,000. Owó rẹ̀ ti jẹ́ gbígbà. Ẹ ṣeun bàbá. Ṣé ọmọlé rẹ̀? Mo mọlé rẹ̀. Ó ti tẹ́. Kódà bọ́ bá bí àgbèlé ìbọ̀ palẹ̀ kò dé ní sin àlọ́bẹ̀. Wọ́n ní rádaràdà. Yóò lóhùn òní kẹ́hìn ibi ni. Àyìn elórí ibú ònù. Òfò mẹ́lẹ̀ wọn àkábà wọn àdámé ìwò lẹ́fẹ́ mẹ́. Ọlọ́run ní jára jàgbá kù. Kí ló dé? Ṣé ibi dáńbọ̀ ni? Àwọn ni. Èmi ò mọ̀ pé ẹ̀yin ni. Ṣé àìmọ́ bínú bẹ́ẹ̀ bá wo èmi náà dáadáa kò nílò pẹ́ lè jú. Awo náà lèmi náà ọmọ kó ayé kan náà ni wá. Ọmú kan náà ni àjọmú ni. Ọmọ yìí ló gbé ọ̀rọ̀ bíntín kan wá ọ̀rọ̀ bíntín ni. Kí ló dé bò ló ti lè jẹ́ bò ló ti lè ṣẹlẹ̀ èmi ò mọ̀ pé bí là ń bọ̀. Ní ẹgbowó kan lọ́dọ̀ òun owó bí 50,000 nǹkan mẹ́lẹ̀ náà ní 50,000 lẹ́gbàá lọ́wọ́ òun kìnìkà sọ ó lè le tó gbogbo bá ń gbé ń gbẹ̀yìn o bẹ́ẹ̀ ṣe bí ẹ bá lè rí fún un déédéé bó ṣe sùn kan bẹ́ẹ̀ sì di ẹ̀ lè rí kò sí láburú. Arákùnrin ẹ parẹ́. Etí tiẹ̀ di ni ṣé ọgbọ́n tẹ́sán ni ẹni ká parẹ́ ṣé nígbà tí ìwọ sọ fún mi pé yẹn gbowó lọ́wọ́ rẹ̀ ṣé ìwọ sọ fún mi pé ológun là ń bọ̀ ni. Àwọn wá jáde tòògùn nígbà tí èmi yẹn sì ṣe ológun babaláwo lèmi ló jẹ́ ìrora gbọ́n tí wọ́n sọ òun jẹ́jẹ́. Babaláwo lẹ pera ayé wa bá gbà. Ṣé ọgbọ́n ọmọ mi ni n ò sọ pé ìwé ṣe babaláwo ọgbọ́n tí wọ́n ń pè mí ni èmi ni babaláwo awo gọ́gù ògbójúlógún sọ máa jẹ́ ń kó àgbẹ́gilá pàápàá àpò ọ̀tẹ̀ ìpẹ́ tó bí tù èmi ni. Ẹ ń torí burúkú sí mẹ́mẹ́. Àti lọ.